ماشي بنور الله ماشي ماشي بنور الله ماشي ماشي بنور الله ماشي ماشي بنور الله أدعي وأقول يا رب يا رب تبقى لي حسن وجاه زدني بحبك حب يا رب تبارك لي في عيالي وبصحتي ومالي تبارك لي في عيالي. إن الحمد لله نحمده ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه. أما بعد، الغلو في الدين أقولي أرواني أروتني òun ni àṣejù nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ǹjẹ́ èèyàn lè sin Ọlọ́run ká tún wá nà ká sí i pé tiẹ̀ pọ̀ ìtumọ̀ rẹ̀ nù yàá níbi ẹ̀sìn Ọlọ́run náà a tún lè nà ká sí èèyàn pé àá eléyìí pọ̀ ìtumọ̀ àlùgòlówó fìdí nìyẹn. Irú tọ́píkì báyìí kọ́lọ́ńkọ́ wa sàmànà wa ni nínú àwọn tọ́píkì tó gba ẹlẹgẹ́ púpọ̀ òun ni ọ̀rọ̀ àlùgòlówó fìdí. Nítorí pé ìran àwọn èèyàn kan ń bẹ bíyàn bá ń jí káṣùbà púpọ̀ ó ti ṣàṣejù nínú ẹ̀sìn lọ́dọ̀ tiwọn àyèsí pé gbogbo àṣùbà bótútù mú. Bọ́mọbìnrin mùsùlùmí bá jáde tó bo gbogbo ntọ́lọ̀ ní ó bò lọ́dọ̀ àwọn kan àṣejù náà nù. Òun ni mo fi lọ́ gba ọ̀rọ̀ tó gba ẹlẹgẹ́ ni tí a gbọ́dọ̀ ṣàlàyé lẹ́nu wọn bá bí tọ́lọ́run bá ní kó yá wa náà mọ pé kí ni ń jáse jù nínú ẹ̀sìn. Kí sì ni ọmọ ànábì ádámà lérò pé àṣejù ni tí ò jáse jù lọ́dọ̀ tọ́lọ́run. At the same time ẹlòmíì náà ntọ́lọ́run ọ̀bẹ ni ọmọ ṣe ni ó sì máa pe àwọn èèyàn sí ó yẹ ká pàkíyèsí ẹrú náà irú ẹni bẹ́ẹ̀ náà pé àá eléyìí tí wọn náà ń wí ó ti kọjá ibi tọ́lọ́run ni kò dé. Ṣùgbọ́n ṣáájú gbogbo ẹ̀ hadith anabi Muhammad sallallahu alaihi wasallam kan lọ́lọ́run ní kí n rántí òun ni mo sì fẹ́ fi ṣe al-madkhalu ila al-mawdu'. Bóyá ká ti ọ̀nà ibẹ̀ wọlé. روى الإمام الترمذي رحمه الله بإسناد حسن إلى أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله قال زار النبي صلى الله عليه وسلم شابا وهو في مرض الموت فقال النبي صلى الله عليه وسلم كيف تجدك؟ قال الشاب إني أرجو الله وأخاف ذنوبي. فقال النبي صلى الله عليه وسلم لا يجتمعان في قلب عبد في مثل هذا الموطن إلا أعطاه الله ما يرجو وأمنه مما يخاف. Anas ibn Malik radiyallahu ta'ala anhu sahabi annabi tamani bi amowo ogbodo annabi Muhammad sallallahu alayhi wa sallam
onlo sewani anfani hadithi lanlai gege bi al imam at-tirmidhi ti gba wa no tira wa anas ibn malik ni lojo kan anabi dide olo ki shaban odokan ni gboro madina ore anabi lo ki gege ba ti mo pe nu eko ta anabi wa muhammad sallallahu alaihi wasallam ko ime ateyin ohun ni iyadatul marid baba gbo pe ore nikan ni muslimi koda ba mari inun te yan bi gbalada ni pe eja lo ki amo leko kiki ibe on ka fe lo loni oni ngba ta anabi wa dodo odokunrin yi anabi ba leni to se pe ni wa huwa fi maradil maut are olojo lo dabi npe nse iyen ni pe are to sunmo pe a bolon baya ni okun tele yo lo laye lokun ama pere ti omo anabi adam le ri ti o fi mo pe a boya won le laare yi iru omo yi nbe ni po be njo na anasi la anabi wa sunmo anabi wa bi ni bere yi anabi ni kaifa tajiduka bo lo tin ki lo feel bo lo ri bo lo bi gba ta wa na npe bo le nse o anabi bi omokunrin ibe esi ti arakunrin yo fo njo na ohun ni mo be lohun ko lohun o fi se imale fun wa lori topic wa loni anase ni nti omokunrin fi da anabi lohun jo yen ni pe inni arjullaha wa akhafu dhunubi iwa nabi sallallahu alaihi wasallam bi mo ti wa yi to arjullah enni tama pe ike olohun oba mi olohun o sanu mi wa akhafu dhunubi ama nigba ni at the same time bi tin ran kan po olohun o sanu mi akhafu dhunubi eru ese mi se nba mi arjullaha wa akhafu dhunubi olohun mo gbimo pe koni sai ma sanu mi ameru e se temi gan en bai mi gan o contradict ara won abi anabi wa allah sallallahu alaihi wasallam anasi la anabi wa ni la yajtami'ani fi qalbi 'abdin fi mithli hadha al-maut iru mejeji to pade lokan omokunrin ko le pade lokan eyan kan fi misli hadha al mautin bataki julo ni rupo to wa yi kini nkan mejeji na ar raja wal khawf iniran kanu olohun ati beru iya olohun anabi ni mejeji o le pade lokan eyan bataki julo ni rupo yi illa a'tahu allahu ma yarju amanahu mimma yakhaf fi qulu wa fun ni tin niran kan in tin se nberu won olohun o si ki ore yo fe mi re bale nbe badi fina ti manu ki wa lo jora won pelu algulu fi din bo ti se appear se mi olohun ko jo appear se yin na be gbogbo nta n pe ni aseju nnu esin n ti n fa togun rẹ n bẹ nu hadithi hadithu anas ibn malik radiyallahu anhu alkhawfu waraja gbogbo ẹni o ba se pe n tọ mọ n pa ọlọrun ni pe baba gbọ mu ọ jẹ yala yaya be olohun ni ya nla ya ya o ni baba nla baba iya lodo eni o ba se pe ri to hun ri olohun nikan ni pe bo re ba ti o orugi oyin laysa indahu raja koma ranti pe ebun na lo pe ra re ni arhamu arrahimi pe enikun o tun le keyan bi tohun tọlọhun ohun lòun kẹyàn jù kò sí bí ò se ní sàṣejù nínú ẹsìn
ونلا وافا واسو دي فورمولا بي برينسيبو في علم العقيده اما فا واهو لا ترى حديثي وما واهو جمله بي متا بي ميري بكما جي واتش ووردز فا وا مسلم ومن عبد الله بالخوف وحده فهو حروري ومن عبد الله بالرجاء وحده فهو مرجئ ومن عبد الله بالمحبة وحدها فهو زنديق ومن عبد الله عز وجل بالخوف والرجاء والمحبة فهو مؤمن بالله عز وجل وني بغويني تي اوبا ايبي ان تي اون ما نبا اولون ني بي شديد الاقاب ني ya olon ne kan ni fi ranti olon pe ya olon ni bo ba gba yan mu be bo ba gba yan mu lo to ko rorun olon ko ma je wa nya ama nabi ni la yajtami'ani mejeji to ba fi le lo pade lo kan yan ah on to n ko ri re gbogbo eni o ba se pe al khawfu iberu olon ne kan ni fi sin lohun awa fa ni ko sibi ti o gbe igba fa huwa haruriyun awon to ko sase ju asin laye awon la npe ni haruri awon la da pe won ni nje al khawariju won ba pe yan ni haruri ati khariji bi igba ti won pe yan lo ko atoki ni on lo se wanu hadithu kan la to don le ya nla wa aisha radhiyallahu ta'ala anha arabin kan wa ba muadha lo gba hadithi wa ara won ore aisha to sumo pupo ni radhiyallahu anha olara ku bi kan wa ba aisha iwon bi ya nla wa Aisha pe keifa o ti le o ti bo lo se ri be awo obirin bi aba ni nkan osu eje bimo agbopa ni kirun agbopa ni gbawe e se teyan mo sawe ti o ni sanrun se irun wa ju awe wa jurun lo kon egbe ki Aisha wi ahururiyatun anti se ara won ni o aharuriyatun anti se ara won haruri ara won ni o awon ni won ni ru bere bayi lenu iyen ni pe gege bi awon alfa ti wi man abada allah bil khawfi wahdahu gbogbo eni ti o ba sese are lato ni lo to ba ri pe won o mo nkankan po olohun ju pe bi igba ti walillahi almathalul a'la bi gba tolopa nso yan ni wo olohun je be bo re ba ti o ti o ma ran kan pe ni gege bo ma kunrin se lohun ran kan arjullaha wa akhafu dhunub awon alfa ni ko sin ji o fi kun o kewu ko kewu ogbo wa si ko gbo wa si fa huwa haruriyun iran awon ti ma sase ju npe esin ibi ti o lo nu wa man abada allah bir raja'i wahda gbogbo eni o ba wa se pe in to hun fin sin lohun ti e ohun lo lohun o roro opposite nu olohun o roro olohun si lohun roro kini to ma se de dole ko bi iya to le e tun ma pe yan roro o roro nanu ẹni ọba ṣe pé ọlọ́run òróró ni ọlọ́run tiẹ̀ kọ̀ mọ́ pé bọ́ bá gbààyàn mú o ìyá rẹ̀ ọ̀dẹ̀rùn o tó ipẹ́ nu ọlọ́run òróró nìkan náà làkìdá tiẹ̀ láàrin òun àtọ́lọ́run àwọn onímọ̀ ní fàhúwà mọ̀rọ̀jẹ́hùn orí wọn là ń pè ní mọ̀rọ̀jẹ́hà àwọn lẹ̀sìn ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ wọn àwọn ni kọ ọkọ tẹ̀mí mọ́ pé àwọn ni kọ bad kọ bad sílẹ̀ náà bad ni iru won le ma gboro oro baun ni lodo re sele ina de to badi ninu esin tori pe ohun o mo pe bolon ba leyin o se nkan ti o se oniya nla ti ma fi jeyan iran keta ta won ni mi ma fi kun won wa man abada allah bil mahabba inu nte yan ma fi sin lohun ohun ni keyin o ni fi olohun inu anwa ul ibada ori si iran ibada ohun ni kini al mahabba ogbodo feran olohun eyan gbọdọ ma sin lohun sin pe baba ku sin nisin yo lohun o fi wa sin na
ba bu se nisin yo la jiya ogboro ma wa lokan re po feran olohun olohun to gba ibada re ameni o ba se pe mahabba yi ife yi ni kan ina ni bin sin olohun awon fa ni to hun na ya ko ju kini for who was in deep iru won la won free thinker awon o ati khawfu ati rojawo okankan o ti e sin la kai ti won tawani mu'mini ododo won ni man abadallaha bil khawfi war rajai wal mahabba gbogbo ni o ba sese are gbiyanju re latoni ko wo kini perception re npo olohun to nsin ti meteta ye o ba pade lo tunra re yewo ko ma beru e pe e baba gba yan mu o eyan je yala yaya o be ama a ala nu ni bi mo se de ina yo sanu mi ah nsin pelu pe mo se kini mo ni fe re awon ni me ma ni fa huwa mu'minun billahi azza wa jalla seri pile nti won ni aso loni al-ghuluwu fi din ohun no ohun ni kiyan o ma ma ri olohun ju pe ah o di yin geyan yan daran e woru madahirul guluwi ti o le common nipa eni to ba le arun ta npe ni alwaswas olohun ko ma fi dan wa wo alwaswas ni oniro yoro yo kan yo salu alale merin yo se le mejo yo kabara le medo allah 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 yo salu ala tan yo tun jade yo tun wo pe abohun ti abi ohun abi ah boyo mi kan to funle kan ohun aku ma bo ti je sheikhu na sheikhu shibil rahimahullah afadul mu'minin ma wa sheikhu shibil lan so kun wa class njo kan pe inu eni ti waswasu ko balaye ohun le ni tin koja lo nta awon kan si n gba awon fo abo abi won fon omi loke nti won omi wa kinkini wa tasi wa ni oye ohun omo boye egbin ni boye egbin ko boye egbin ni oku wa kesi won pe dale nleri kinku fe kan mo pe egbin ni kin wa lo we ye kinu ke ko wa da mi loju pe egbin ni bi aku mo nisin boya egbin ni boye egbin ko oya e da e be kan da kinu sihun lori ah eh o wa da mi loju nisin pe egbin ni kin wa lo we bayi elomi sin lohun bebe yo si ro pe nto lohun fenu wallahi die nisi ma bere to ba wo yan lewu tan to kan lagbada mo ti ri question obirin kan ri to ko sawon alfa wi pe ohun ti ba de bi pe omo tohun bi gan ohun o le taba fun mo abi ko gbomo odo ti omo yanju tori pe ko si bi o ti taba ti e mi ri o tun ni so eh kini kan ti yun ara ara guluwu nu o bo kini pile gbogbo e tolorun ba ni ka ri ilaju yun se ohun ni pe mama ri olorun ri oluje eyan ya nikan mama ko niya o amama wa mo ti ha bi agbara mi de lo ti mo yi yo sanu mi le joki tolorun ba ni keyin o le ma maintain e ba nabi ti wiun fa huwa mu'minun billahi azza ohun ni mu'mini o okankan ti yan ba munu ran meteta yi ti mejeji yo ko okun nati ja re result re la won ni mi ma mo bi fun wa ni en ma ko ya olorun ororo to wa dal kiyama to dorun mo to pe asororo aha abi ko fi aye yi nire la leyi ti o si pe ni ko le daraja kan lodo olorun tori gbogbo en ti ba n sasejo esin eyi ta gbodo jo da loju ni pe ko ni o lekun kini bọlọrun ba ti e saanu re ti o tun bo wi pe e se to fa koja ebi ti mo gbe ka bo ba ti e saanu re n bi eleyi hun amama tanra re pe boya nkan kan o tun wa tori yi hun lekun ni n tọlọrun obio ni n ta nabi obio kala ko le ri be mo ni o wu mi ki n fi hadithi yi se madikalu ki n wa sese wa bo si bi
anasiru mọdú bí mo ti prepare báyìí. Àkọ́kọ́ tí mo fẹ́ kí ọ̀rọ̀ lọ́bẹ̀ lẹ́yìn mẹ́díkàlù kékeré yìí, òun ni mẹ́lgòlò, kí là ń pè ní gòlò. Mo ti pẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn àlùfáàdù kan bẹ tó wà sensitive téèyàn bá rọra. Ẹlòmíín tó ti fẹ́ lò fún tẹ́lẹ̀ ní ọmọ yí lọ. Àwọn ìlú kan bẹ nísìn, irú àmọ̀rògbé irúfi làwọn làwọn dókítà dé yìí. Níjọ̀hún ọlọ́run ti ní ọmọ yàtọ̀ dáadáa nísìn náà o. Níjọ̀hún láwọn ìlú lẹ lárúbáwá kan. Béèyàn bá ń lọ àṣùbà púpọ̀ yọ wọnú rẹ́kọ̀dù ọlọ́pàá. Ṣé ń lọ jàmá? Ṣé é ṣe? Yà ó tún ti wá. Wọ́n ó sì fáìlì fún ní police station àdúgbò rẹ̀ bí wọ́n bá sì fún àwọn wọn dáràn. Toríjọ́ tí wọ́n bá gbọ́ gbàù níbì kan òun ọkọ̀ wa mú. Ètí ń lọ àṣùbà ń jojúmọ́ o. Gbọ́dọ̀ jẹ́ pé ẹ dákun sí gùlúwùnú. Lọ́dọ̀ àwọn kan ló ní gùlúwùnú. Béèyàn bá ń wá sọ̀rọ̀ tó mùsàkímù púpọ̀ ti ń wá pàṣẹ púpọ̀ ládùúgbò ẹlòmíì ó ti dalásè jù. Èé ṣe gbogbo gbà à ń lọ gbọ́ wà sí à ń lọ ṣe kínní wàhálà yín pọ̀. Òun ló fi ṣe pàtàkì kákọ́ mọ kí ni definition gùlú àlùgòlúwò fi àdín ìṣàṣejù nípa ẹ̀sìn. Alimami ibn Hajarin rahimahullahu ta'ala nu àwọn àgbà àfà tí gbogbo ayé náà gbà pé àfà ni wọn. Òun ibn Hajar al-Hafiz ibn Hajar. Mo rí tàrífù wọn nu Fathul Bari ọ̀wọ́lé púpọ̀. Alimami ibn Hajar ni Haqiqatul Gulu. Kí ni pàápàá ń tà ń pè ní àṣejù nu ẹ̀sìn àbáṣejù generally. Wọ́n lòun ni Al-Mubalaghatu fi Shay'i wa tashdidu fihi bi tajawuz al-hadd. Al-mubalaghatu fi shay wa tashdidu fihi bi tajawuz al-hadd. Nta n pe lase junu esin oni al-mubalagha mo fe se doju e mo fe se de oju e wa tashdidu fi koda nsi fẹ kọ rọrùn o ọgbọdọ lé ní o. Ẹnìkan ní àdúgbò wa ń bí iná ni wọn ti sọrọ ohun mi ní dakọ ṣé kìí ṣe akọrin jí. Mo wí fẹ́ nìkan nu hajj njọ́ kan náà àwọn bàbá wa dáadáa ládùúgbò tán fẹ́rẹ́ ẹ̀sìn. Àwọn náà wọ́n dọ́rọ̀ lẹ̀ wọ́n pàdé èmi Madina. Wọ́n wá ń fẹjọ́ àwọn tí wọ́n gbé ní wọ́n kà fún gba ẹbí àwọn àbúrò yín náà nùrú kí wúdẹ kí làwọn náà láwọn ké. Wọ́n wá ń fẹjọ́ kan sùn mí pé báwọn bá sì ní kó ṣe wá sí mọ́sálásí irun tí máa ń gbí nì irun tí máa ń gbí nì séyìn náà bá mú báwọn. Mo ní ọgbà mu nígbà tí o gbé báyà lé ń sìn fi àdíìsì le. Ọlọ́run sọ bàbá náà lẹ́sẹ̀ dáa àwọn náà lé wàáyà yìí wọ́n mọ̀ ẹrẹ́ jí nísìn. Ẹgbẹ́ kí ni wọ́n wí fún mi? Ìyá máa yọ àwọn èèyàn kọ́ lé ń bí ẹ̀sìn pẹ̀lú ìdẹ́ yìí ṣe yìí. Ìyẹn ni pé ẹ̀yìn ẹ̀fà le tó. Eléyìí kò ní àkọ́kọ́ burú. Eléyìí a nù Ìsìláàmù o. Àbí nígbà tọ́lọ́ bá sì ní ò le mọ́n àná ta lè mí kì í kò le. Alimami ibn Hajar ni gbogbo ẹni tó bá ti ṣe pé n ti ń jẹ́sìn lọ́dọ̀ rẹ̀ ni àfi kò le. Àwa náà ó ti mọ̀ wọ́n láwùjọ wa lónìí. N ti ń jẹ́sìn n tẹ́lẹ̀ omi gbà pé ẹ̀sìn ni àfi tó bá ṣe kíni tí n bá ń jóyàn lọ́wọ́ báyìí bí iná. Ǹjẹ́ bẹ́ẹ̀ lọ ẹ̀sìn tó lọ́n fi ń ran Nẹ́bùwá Mùhàmmad sọ̀rọ̀ sọ̀rọ̀ òun náà àlàyé rẹ̀ ni wọ́n ní àṣẹ lónìí. Àfa aládìí àgbà ni Ibn Hajar. Ibn Hajar ni Al-Mubalagha tó fi ṣe yìí. Mo fẹ́ ṣe dojú ẹ̀ tí ọ wàá mú kíni lọ́wọ́ wọ́n tẹ̀sídì kò lé bìtàjá wúzí alhad tí ọ wàá fi kọjá ààlà. N ti ń jáse jù lọ. Níbí ni n ti tún mú real example kan wá. Ìrántí ọdún mabọ̀ tí kò lè kéré sọdún mẹ́jọ àbí mẹ́wàá. Àwọn èèbó àwọn Amẹ́ríkà ń gbà náà
nga won sese bere gbo nta wa nri esi re loni torun na won pile aja isi le aji gbo nkan kan yi won wa won la okunrin America kan in wa n ba won ara Sudan wi pe awon oferu Islam ti Sudan ke se pa won ta ko Islam o aman ta won ofe ni ru kini Islam te yara Sudan Islam we le fe won ni moderate Islam kini moderate Islam baba di gaskavu kan mo ri bayi o si wo mi ni scared bo won tun si o si di joji mo si tun wa okan rara yun na ti to kini kin wahala be moderate Islam e si ti ẹnì kan nú àwọn ìjọba Sudan wa fúnjọ yẹn ni mo fẹ lò nígbà àwọn oníròyìn wa bí òun náà orí rédíò mo ti gbọ méjèèjì o wọn wá bí òun náà pé ẹ kí lẹ rí sí n tí wọn wí ẹyin náà dẹdíẹ ẹbí mùsùlùmí làwọn ará tọkì jàǹgbẹ wọn ò rí àpèjúwe bí ẹ bá débi mo ní àwọn dr david làwọn èyí yóò rí orí islam mẹ ẹbí mùsùlùmí làwọn eléyìí náà ẹ ṣe bí ti ń le báyìí. O wa ni se o eni ti o so fun yan pe Islam kan ti koja la ogoro mo bi ti Islam ti bere ogoro mo kini se mo pe o koja ala ogoro wa mo ala oro la kai ni keyin o to le so pe nkan koja kini o koja ala o ni lati mo kini alauna eni oba ti wa koja re lo to gugu wa no panu po pe a okoja ala eni ti oba si ti de bi alaun a so fun pe o ti de bi ala pe e bi arakunrin tin pe Islam kan le o kan de kini Islam tori abi ka yanju be ni kini ala teni ti ibnu hajar ni bi tajawuzi alhad eni oba ti wa gungi se mo pe nle yoruba won ni eyan gungire koja ewe ma ba geji kale looto bo ti le o geyan omo gigun to njo ba wa gungi ti e to koja se mo ki nbo ni nbo hun e nbo wa lenu o koja ala nu ama be yan ba gungi ogun eyi to ga bayi a ni bu ogun idi ama njo ba ti gungi re rekoje ewe gbogbo ni guluwu gungin esin rekoja ewe ni itunmo guluwu nanu ke se pe ko gun amo tun wa gun o wa rekoja ewe alhaddu ala ti ibn hajar ati gbogbo awon ni mimo npe beyan ba koja re lo da lase ju yi anida ti se wahala pupo ka to mo malhad mal islam al islam qala allah qala rasuluhu sallallahu alaihi wasallam erakun eja mu formula yin gbogbo teyan ba le fi eri mu han wa nu alquran alkarim wi pe olon lo wi bayi abinu hadithi annabi muhammad sallallahu alaihi wasallam eyi won o le je kini ko le jase tori pe alquran ati sunna gan ni ala eno ba wa koja ala mejeji on lo sese wa koja ala lo saseju but ibere kan ti ma ruwuye lokan opolopo wa nisin pe gbogbo awon alaseju ina ko se ti o ma ya fanu kora won tun ma pe awon al muhaddith pe aladisi esi ni be yan ba ti wi qurani to wi sunna ko koja ala be ni bẹ́ẹ̀ bá wi bọ́ọ̀lù ń ti wi torúpà wà láwọ̀ efi èsì nílẹ̀ níwájú wa ń bi ara ń tí wọ́n kọ́ wa nù kéwù nù ipe kọ́ wí nǹkan tí ó wàá fa kọ́ mùrọ́dà lọ́hì wà mùrọ́dà rọ̀súlì tí ó bá ń tọ́lọ̀ ń gbà lérò àti ń tà nẹ́bí gbà lérò mu ó lè tú ọ̀rọ̀ mi èmi èèyàn lásán gan ó lè tú síbi owó ọ àmẹ láǹfààní àti wá bí èmi ọlọ́rọ̀ pé ẹ̀dàkùn ṣe bẹ́ẹ̀ ti wí náà nù ṣe ń tẹ gbà lérò nù
kosi ye meji nbe pe ni eni ti o sa se juna koda yo re ri yo ni olorun na wi bayi anabi wi bayi ama nje nge olorun winu nge nta anabi winu awon wo ni o wa le so be o ni awon ahlul ilm ar-rasikh awon alfa ta mo pe oni mimo tara ni won iru won la wa tolo pe edakun won tu aya yi bayi se be na olorun wi madhahirul qulub awon boni ngbati ati salaye kini je guluwu yi gege bi al imam ibn hajar ti fi ye wa yi nti mo ro po ye ka tun wa fun ni pe ko ma je definition ori paper lasan ka wa so awon instances pe ehn bi yan ba ti ri yan tin se bayi awon nu bi yan ba ti ri yan tin se bayi awon nu bẹ́ẹ̀ yẹn bá ti rí yẹn tí ń sọrú ọ̀rọ̀ báyìí àwọn nù madhahirul al-qulub kí làwọn instances ta lè tọ́ka sí pé àṣẹ bàbá ti rí nǹkan báyìí ó ti kọjá àkọ́kọ́ rẹ̀ tafsiru nususi shar'iyya tafsiran mutashaddida tafsiru nususi shar'iyya tafsiran mutashaddida o ni ti nwi lo lekan ni na o mu aya wa looto o si mu hadith an-nabi muhammad sallallahu alaihi wasallam amakin tafsiru re bo loju gbogbo ojo to ba ti se pe n te mo gbo lodu eyan o ni tafsiru ituma ti mu kulli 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 wa nbi olohun o ti ni o le kulli la pejuwe awon kin bere latori awa shabab awon odo to labule elmi laduru gogbo ti ra kida tin be laye to ma nigeria ngbo ate to hun na nka yi baba wa ri pe ti re yo kan o tu nkan kan ti gogbo afa latori aya nabi muhammad sallallahu alaihi wasallam to si bi daro yi ta won wi nkan mi o wa ri pe ta fa yi lo le eyun ni o wa gbamu won be le ma gbo tawon kan ma pe al-imamul barbahari al-imamul barbahari ala ra's wal ayn afa wa ni ama hal huwa ma'sum sade un be laarin ati olohun ati al-imamul barbahari ko ni si wi ni ko si basharun ala bare eyan ni won kan fi imamul barbahari sa peju eni o tori mo ti gbo tawon kan àwọn alfa ni mímọ ní a ntí alfa al-barbahari wí ń bí yìí bẹ́ẹ̀ kọ́lọ̀ọ́n yìí bẹ́ẹ̀ ká nàbí yìí àmọ́ nílẹ̀ ti wà yìí èyí òun nìkẹ́ wà á rò pé kò sí tíra àkídà míì mọ́ láyé gbogbo ẹni tó bá ti jẹ pé mọ́níhájú rẹ̀ nu tó pé ní ibi ọbásá lé òun nìkan la mọ túwìsì àyà tàbí ìfì lọ kò húwọ mẹ́nẹ̀lì gàlí náà fi dì inu ti n ja se junu esin nu laye mo ro pe abdullah ibn umar ni oro pada debe radiyallahu ta'ala anhuma oun lo soro kan pe beyan ba ti gbon ta n wi ye awon khawariju ta n wi late kan pa won ni pile ase junu esin n to se won ni tafsiru nusus tafsiran mutashaddida in al hukmu illa lillah kò sí ìdájọ́ kan o ọlọ́run nìkan ni máa ṣe kínní òun ló lè dájọ́ ìwá ṣe tí muawi aliyu bin abi talibi àti muawi àtàwọn tó wá gbà páwọn yan àwọn yan nìkan pé ẹ̀yin méjèèjì níta ẹ bá dá lẹ́jọ́ o àfaramọ́ bẹ́ẹ̀ wọ́n sì gbà pé alukur'ani ló wí bẹ́ẹ̀ pé fa hakaman min ahlihi wa hakaman min ahliha hakamu na nu nti muawiya tali senu ama mbola awon kawari julo enil hukmu illa lil ti yan ti ke nikan pe joko ma dajo na o ti de keferi tori po lon nikan ni ma dajo iyan ni pe bi yan ba pe yan se ba ba pe yan pe wa pari ja nisin loda awon kawari ju e tin bo lohun o du aye re nu pe iwo se tun le ma dajo laarin awon eyan
sebe l'olong bi sebe la nabi amarun ka bayi be yan ba tin rin na be tafsirun nususi tafsiran mutashaddida ko sa se pe nte yan ma tun mesin si ohun nin ti ko sa le ninu awon madahiru al-gulu min madahir al-gulu ninu awon nta fi ma mo pe a se a ma kojala se nte ni winwi o si wa ni ala tolohun ati ta nabi sallallahu alaihi wasallam su'ud dhann bil akharin su'ud dhann bil akharin kiyan ma lero bu so ma ya re muslimi pataki julo boro ba doro kini bo ba doro esin eyan ti e wi nkan mi ah allahul musta'an be ba ri awon elomi ko de elomi se ni tira won ma wa tun ma oro ta fa kan so pe afa ko oro sibi tira loke awon wa fun ni footnote tin sale pe in to gba lero ni o in to se kini in to gba lero ni nitori pe mabniyu ala su'id dhann ninu awon ona madhahirul gulu ohun ni pe beyan ba ti e soro to wa muhtamil o se se ko tun ma n to da o si se se ko tun ma n ti o da gege bi muslim ko ta nabi ko wa ni pe eyi to da ohun ni o se kini ohun ni o gbe o digba to ba to wa pe ti o da ohun gan in mo fe bawo opolopo n te lomi n se tira opon tira ti n se kese ti opon kese ti si latari ko gbo sentence kan bi wa se enikan aboka satakan yo wa ni footnote be awon ti ma wiro oro to wi se ma won ninu madahirul gulu tawa fa ni kasafun oni su'ud dhann bil akharin ni ti tori pe mal asil kene pile bi mba pade eyan nisin neta tin ri to je muslimi mo sa ti gbo pe muslimi ni alil aslu ni kin ko runu aburu si abi kin runu daada si al aslu ni kin runu pe abdullahi won pe wo abdullahi haqqan ohun ni ko wa sese fi wa re so fun mi pe ohun ese kini ohun ese ru olohun eru shetani lohun but ko ye pe ni nta koko ma wo lara awon eyan nbi to le de loni koda be lomi ba ti ri bi iru bi teyan ge fi lare si lasan wallahi o ni tuma iru bi ti o ge fi lare lo o ti sare wo lo han un pe na awon fi roku kan ti ma ge iru fi la bayi o gboro je para awon ni su'ud dhann bil muslim beyan ba ri bi sheikh belomi ba nkirun bo ti dide lori irun lati ifori kan le re method te gba dide lasan elomi ti stamp we ya you see awon yo wa lo nu fi roku lo gba gbogbo tin ba nse leyi fa huwa min al galin fi din anabi oko wa baun sallallahu alaihi wasallam iru dada oni muslimi ma ni si muslimi egbe re a pe ni o ba wa fun re so pe eyan bu lohun ka wa fadira lori ka wi o ami ese to se pe ni ntawo kokori ohun ni pe ko de elomi irin lasan yo ni tuma ya iru rin to rin iru awon arabi ni ma rin be gbogbo ru eleyi ninu awon instances e guluwo ni tọlọ́wọ́ ọbẹ̀ wá ta nẹ́bí ọkọ wa bẹ́ẹ̀ sọlọ́lọ́hu àléhì wọ́sẹ̀lẹ̀ mímọ́dọ́hìrì gbòlò ìlzámù náfsì awil àkàrín mẹ́lẹ́m yóò jìbìhù lọ́hù azawajalla ta abudan wàtàràhùbà wàtàhìrìmù tọ́yẹ̀bà alati abáhà lọ́hù azawajalla aláwàjì ta abud inu awon ona aseju ko de lomi le mama yo ro pe eyi tolohun fe ganu enikan so njo ni pe awon afa wa kan ti ni won ma wa ko wa kiwu laji ile saudi njohun ti won ti wa pe die ni daura
baba wa de awon sisi omo niyan kan be omo niyan ni ma se olohun o si pe haramu ni awon o bere pe e ni bi te ti ma gba ategun te yan o le ma ni fresh air awon kon ma gaga ba fa le pe won awon fa na ni wallahi no ra guluwu ni ke yan ma harama n tolohun se mo bo se ni mo bahu n tolohun ni kini bo ba wu o ituma mo bahu no bo ba wu o o se n to le di pe awon afa na nu ni pe ko ba nbi ti won tin do disco ni won tin mu ti ameyan bere ke bo ti wa nlu ta won o koda meyan ba fe gba tegun ti o se bi tenti awon atawon family re tenikun ni ri won be mo ka nbe madina ki lo so de wonu esin ya awon afa na nu okolopo emi na njo kan mu ni inu odun mba ngba ta wa Saudi mi atawon family mi emi ma ko won lo awon afa tan ko won joko yi a ma ko won lo hadaiku eyin e sodun garden halal garden lori kama ko yada re mo wa fe dawo be lonu kan nile ile doko e ma e ma e ti ju ba won lo mo la ju kin ni lo gbogbo ru awon ran bayi min madhahirul gulu okolopo nke la won oni mimo fe se lawujo wa yi tori pe soro ni o je won o se olohun o si pe won be se amake yan ba ri wa nbe nisin o pe kini amake yan mo pe ipile gulu wuno nto luwa ba se ni haramu yo harama re atafa to ma kiuni ati ja ile atoni mimo amake yan mo harama nto lohun o harama re min atashaddudi fidi inu awon ona kini imu esin le lona bi to luwa gba mo le nu min madhahirul gulu التعصب للرأي وعدم الالتفات إلى الرأي الآخر. كبرو كين يوني تروست إنو أفاك جا مقبقى بابا الباني أفاني وان لك بجوه نيو مقبقى شيخ بن باز أفاني وان كورا مقبقى دكتور أسراو أفاني وان كوانو والي ko buru ame ri pe boni o ti buru njo ba ti wa di pe ah doctor wi bayi nasu ni ah baba albani o wi be at-ta'assubu lirai njo ba ti di pe ni a fe gbo oro elomi ma koda bo se pe ni un sunna na ni to ba ti di pe ni afa ti wa ta wa ti gba fun ni na kọ́dà ẹlòmíín ga àálọ̀ bí wọn ná ní abá ní ká mọ̀ ṣe èyí téèyàn lè ṣe bẹ́ẹ̀ wà ó lẹni tẹ́ ẹ mọ̀ kó ní wíkúwì ni bọ́ bá wí nǹkan fún yẹn wá bí wọn o pé ẹ̀rákùnrin tún wí lónìí ni o wá bí wọn o mọ̀jọ sọ́nù o àmọ́ tá à ń wí ni pé ẹ̀yin náà mọ kàtígórì àwọn àfáà yá ń súnà làwọn eléyìí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ànábì wọn ń wí ìṣàṣejù débi àtàṣubú lè ráàyè ko pe ni eyan wa ni fe gbo rayu mi mo afi rayi afa te eyan nikan be yan ba rin ru ona be na yo pada ja si kini al guluwu bidi min madhahiri al gulu an nadhar al mithaliyatu ila al mujtama al mithaliyatu ila al mujtama inu awon instances gulu ko de yan le mama oni njo to ba tin ri pe ni adugbo re inu agbo le yin inu ilu yin ko ye ki olorun o da wa saarin awon eleyi ko ye kini kelo lo mi le pe kila awon eleyi se laye be kini won se won si ri le ko da lóòótọ́ àmìyàn gbọ́dọ̀ mọ̀ pé súnà ọlọ́run ni pé àwọn kan mọ̀ lòfin ọlọ́run àwọn kan sì máa ṣe kínní àwọn kan sì máa takò
duty won ni pe ko je won ori na pe ni a ete lofin tolohun ama ke yan ma reti pe mujtama wu malaika lo won ma gbe duro ero ba won ba tin be lori yan ko si nti o pada kangun re guluwu fi dini ni olohun si ti se ko je ko je ke excuse kankan wa iwo na gbira re wo to ba je ko possible be ni eh ko ye kare ni ti o se sina de po won le loko nu awon sahabi annabi e ko lolohun bi ko wa sallallahu alaihi wasallam pe mujtama wa malaika ya to fun mujtama o kini o ya to fun akojo malaika se o ya to fun kini o ya to fa kojo omaniya on lo se wa nu hadith kan pe inu en to lore ju ninu ma annabi adama alladhi yukhalitu an-nasa wa yasbiru ala adahum be ewo lo daju kin dadi awon mi ola won lo dalu le agbesin ye to be afa da ilu ti wa le to pe gbogbo nkan esin ni amalo anabi le to daju ni pe wo to nloro onrora po mo kini awon eyan o ri won tun se wa yasbiru ala adahum o si ma le farama ni ra ti won ba n se fun o ama ki yan ma ri re nri pe ni oye ka wo ko de lomi ogbo ogbo lolohun se da won eleyi bi bo gila won eleyi se laye gan sunnatullah sunna olohun awon malaika ni la ya sunnallaha ma amaru wa yafaluna ma yumaru iwo ma dupe lodo olohun bo ti se o bo ti se ohun ni o wa laanu ti won na gbogbo nto ba le se to tun ma gba lada lara won ama ke yan wa so re di dadi bi asa yoba ya to fun tun ma dadi lede bo ipe eno awa awa e ba won se awe ba won se ko de nikan ti wa fun mi mo mo ri pe doctor awon ti a mo ri te mo kiun ko ye ke mo ki won n ki lo de won bi dia ni won mo mo ama se ngba tin ba wa ki won ni ri da wa se a pe gbogbo e lo lala o a pe ke yan dara won na ko mo mo yato ati bidia ati sunna pe a jo n se gbogbo e po na ni ama n ta n wi ni pe eyan gbodo ni view re pe koni sese lawujo yi koni si bidia lawu koda koni si shiriku yo wa eyun le yan o fi wa mo kini dawuru ki loju se ti islam re ti lodo wo to lo nsanu aya kan le mimma saba ran ti nu alquran alkarim kadhalika kuntum min qablu famanna allah alaykum ul wani baina diri telenu famanna allah o ka wo olohun o wo olohun lo kan sanu eyin lo leyin orin na siratul mustaqim e mo bi yin daju awon tin rin na siratul jahim na lo ayina ti eti rin ru e koja kadhalika kuntum min qablu famanna allah alay torina kavi tete lon tori asiko kama mo ne point by point an-nadhara al-mithaliya ila al-mujtama nge yan ba tin wo awujo re adugbo re agbole re ni ri pe ni bu la won le kan se ri bayi gbeyanju omo tun won se ninu مظاهر الغلو الجرأة على النيل من أهل العلم ورميهم بالعظائم ونبذ كلامهم ننو بوبن تو باتي غو سي بي توري ايلو تولون ني كاو غبي دي او جي كان ني اكسبيرينس ري مومن سو فان وين يا بي 1989 temi de madina ta ba won egbon wa nbe awon alfa wa awon na wa njoko yin so loju won nisin ba se ba won alfa wa njona o wu mi kiro tun pada loni awo omo ya to la alfa kan alfa kan alfa hisibi alfa idio his akoda mo pe an pa alfa kan ni salavi intama ni pe ahadu al-ilm ya awafani oni memani wa
serijo to ba ti di pe run to sele lawon le laruba wa loni ta ba tete ke ko to wo lu ti wa na njo ba ti di pe ni atun le so be saarin awon afon sunna afo apa afon bidia o apa va ti npo nkan o afa apa ti nwo se o afo ni sunna na teni ko tun le wa pe kile won wa lodo e ehun to do ta ri ni bi yọlọ kí àwọn kan jò ní bí ti máa bẹ̀rẹ̀ nu ó ti wá lé lónìí láwọn ilẹ̀ lárúbáwá nínú àwọn àfáà wa kọ́ lọ́nkọ́ mọ́sá àsálékún àlàáfíà fún wọn ẹnìkan sọ̀kan fún mi ń jò ní inú àwọn àfáà wa náà lọ sọ inú mi sì bàjẹ́ ó ní ẹ bá ìfẹ́ dákọ wọn ni o ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wọn pé ẹ bá bàbá lámà yín sọ̀rọ̀ àwọn tiẹ̀ dọ́dọ̀ wọn jò ní wọn lọ rẹ̀ wọn lọ síjú làwọn ti lọ bá wọn nítorí wàá bà wọn ló jẹ ni pé àwọn ọmọ wọn yóò kó lọ síbìtì náà àwọn ṣàbá níbi ìgbèrí bàbá bàbá ní ọsibítù náà náà tún ti ń wí fún pé ya sheikh ẹ ṣọra yòókù fúlàn asuna alẹ ìkàlùwọ sọọdí lórí ààrẹ tí bàbá wà náà pé ya sheikh kílẹ̀ rí sí ẹni báyìí àfa náà lẹni tí wọ́n rí bá sí wọn yín sọ̀rọ̀ yín dáadáa ń jó ní ìfàsókù rọ ni àbí rọ ni àbí ń sòótọ́ ẹ̀dákun sí fatiwa lélẹ́yìn wọ́n ti bá a débẹ̀ téèyàn bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn wà láìkẹ́ ṣe màlókù tí wọ́n ń wá irú tí wọ́n ń wá lọ́nà ọmọ tó ń wí nǹkan báyìí ìjọba yìí ṣẹ́ra yóò kún fìyí níjọ́ tí wọ́n náà bá di di pé ń tọ́ ń bá kinu ọ̀hún rìnà gùlù ti alfa àwọn alfa òwúwo lẹnu ọmọ kéwúmọ òun làwọn afa ọmọ ní lòḥùmù lòḥùlàmà í masmuma wàhádàtúlọ́hì fí man yantahi kò xurumá ti hi màlúma àwọn alfa ní ẹran àwọn onímọ̀ masmuma ìwọ ni o léṣu máa sùnmí òun láti wílẹ̀ kan kọ́sádéhùn láàrin àwọn atọ́lọ́gbọ́n ò ní sì yí ìsìwí wọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹta òun ní ọjà fi mọ̀ pọ́mi èèyàn ni wọn ọmọ kan gbọ́n òun jẹun yóò tẹ́jọ́ kan ní jamiu náà ni lọ́ba dáná sun fatul bari pé òun bídí àní ibùnà ajari náà torípò ṣètàwíl wọn lẹ́nìkan náà kanna sí tíra náwáwí àwọn tí ó sì tí ì kanna sí ń lu ti wáyà yín náà ẹmọ ruwa hàn tí wọn fi ń sọrọ náwáwí ibùnà hajar tí wọn ò tó bá tẹsẹ wọn gbogbo ẹni tí àfa sunna alfa tó gbìyànjú lójú ọ̀nà tọlọ́hun lójú ọ̀nà sunna nebua muhammed sallallahu alaihi wasallam tọ́ba ti fẹ́lẹ́ lẹ́nu rẹ̀ ìrìnà kíni ìrìnà gòlò nínú mọ̀tọ́hírú àlgòlò àljúrà kéèyàn ọláyà ala nayli min ahli al-ilmi min madhahiri al-ghulu at-tasarru' fi at-tafsiq wa at-tabdi' wa at-takfir ima kaju ima yara pe njo sa ma ya elomi la ni pe o kharaja bi o kharaja so kharaja se gbon tin wiun te ba ri te elomi ba woju ma tira kan tin sa nwo insa nwa kálímọ̀ kan tí ó sọ pé lámà ń ti di kẹfẹ́rí kí lọ fẹ́ gbà mẹ́ kódà èyí tí ò wí náà wọ́n mọ̀ wá lọ gbìn-ín ṣe rí báyìí ní tó wíhun tẹ́ bá wá ka láì méjì sí ìsàlẹ̀ rẹ̀ yọ́ dantí ìgbọ́kúgbọ́ tó ń gbọ́yé lókè òun yọ́ dànù o àmẹ́nu yóò kọ́dà ẹnìkan sọ fún mi pé bí wọ́n ti máa ṣe ni pé wọ́n ti ní kinní tá máa fi tọ́ kinní tá bí kinní yẹ́lò nǹkan kan déwo bí ẹwo bí o ti kàrájà kí lọ fẹ́ gbà ń bẹ ń pé ọmọ ìyá rẹ mùsùlùmí ọlọ́nà opposite àwọn sọ̀hábì ànábì ni ọ́ inú tí wọ́n máa bàjẹ́ ni bí a bá lù sí yàn lọ́nà ìwọ sì tún lọ́nà àmọ́ lọ ìdùnnú ẹlòmíì lónìí tó pẹ́ ló ń sún nànà ni pé o ti jáde eléyìí inú àwọn ọ̀nà téèyàn fi mọ̀ pé sóun ti kọjá la ọ̀kan nù àtẹ̀sẹ̀rọ̀ kárọ̀ ọmọ yáàyàn láti pè èèyàn kéferì kárọ̀ ọmọ yáàyàn láti pè èèyàn ní ombidia
inu ta won ni mi ma juwe fun wa ni pe mi ma zahiri al gulu mi ma zahiri al gulu at tasarru fi haml al silah wal fatk bil arwah wa tadmir al mumtalakat bi ghayri haqq to gbo awon yi ta tin wi bo tele yi step upon step ni ibi ti won pada wa ja si lade layer by layer ni seri ko se se ki omo eyan kokan dide njo kan ko si pade eyan egbe re ko si tobe bola abi ko si eyan nba awon kankan ti saaju ru awon to ti saaju ni ta tin kabo yi o ti gbe sori re pe musama malaika lo ye ka ma gbe ko ye ki ru awon ile yo wa laye awon alfa ti o ke fun na won ti jeye lodo egbe yan ba ni baba gbe baba kini wo kọ́dà àwọn ẹlẹ́lómi ti bá tiẹ̀ débi àwọn sọ̀hábì ànẹ́bí ibùnú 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 òun sọ̀rọ̀ kìíní fún yẹn sọ̀rọ̀ ibùnú sọ̀hábì ànẹ́bí ridwan lọ́ọ̀hì tán àdáhàlẹ́ yìí tí ẹ̀ ń tí ó padà wá lítò bá bá rí kọ́ọ̀bù òun ni pé ẹ̀mí ọ̀ wá ní jẹ́ nǹkan kan má ẹni tí wọ́n ti fàwé tiẹ̀ yọ kó nu ìjọ láìláìláìlá èyí wọn ò kọ̀ọ̀kọ̀ mọ́kọ̀ wúwo kò sí ṣe nípìlẹ̀ tí ẹ bá ikọ́ àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan tá à ń fojú wò kínkínkínkínkín tá à ń kà látẹ̀kàn yìí n ti ń tàrà ń lera wọn èyí tí ó wàá jẹ́nà tíjà rẹ̀ ní ti gbogbo one witness lónìí ẹ̀mí ọmọ ẹ̀yàn yọ wàá yẹ̀yẹ́ bí ẹ bá ṣe pé kínní kéèyàn lọ kódà kí common sense ó sọ fún yẹn pé mọ́ṣáláṣí jimá kanu bó ṣe alùsùnà ẹ̀yọ kan yọ mọ̀ wá jimá yìí kéèyàn wá gbẹmọ lọ rúbi àti bọ́ǹbù commerce aláàpárọ̀ mọ́ ẹ àmọ́ ńgbà táwọn nǹkan wọ̀nyí bá ti tọ́ bá ti ṣáájú kò ní jọjúmọ́ kò jọ ha òun náà bọ́ bá padà ronú ṣé ó ga ládùúrà àwọn eléyìí a bọ́ sẹ nìkan a mọ̀ rí wọn bá tiẹ̀ nírú jẹ wọn. Ẹ̀mí ó ti yẹ̀yẹ́ ká wá ké fún gbogbo ẹ̀ńtẹ̀mí bá yẹ̀yẹ́ bẹ́ẹ̀ kó wo gbogbo hadith anabi wa muhammad sọ kó wo ayé alukur'an kẹrin má kánẹ lè mọ́mìnì à ń yẹ kutu lẹ mọ́mìnì ń ilà fatọ́ a. Nínú asàrù kan iná mi wọ̀rọ̀ tó ti umur. Nínú àwọn tí o pé bẹ́yàn bá ké wáratọ̀ ní téèyàn tọrun ara ẹ̀ bọ̀ tó wúwe mọ́ rẹ̀ lọ́rùn tó pé ní òun náà lọ́ tọrun ara ẹ̀ bọ̀ téèyàn ọkùnrin ṣoṣo rẹ̀ lọ́rùn àwọn onímọ̀ ní nínú rẹ̀ ní kíni kẹjẹ ẹnìkan tọwọ́ rẹ̀ dáadáa kọ gbẹ̀mí èèyàn ẹ̀mí èèyàn wá jọjúmọ́ nínú asàrù kan ó tún wá pé wọn láà nẹ́bùà muhammad sallallahu alayhi wa sallam nà lọ́dọ̀ ọwọ́ ọlọ́run hóruma rẹ ju hóruma kaaba lọ bí kaaba ti ní hóruma tó àmọ́ wò kò ní bí ó gba àwọn nǹkan wọ̀nyí bá ti ṣáájú kò sí ẹ̀kọ́ sẹ́sùn kan lẹ́yìn àpò kọ́lọ́n kí kò sànù wa. Lẹ́yìn tá a ti sọ fúnra wa àwọn mọ̀gọ́rù gbòlówì yìí àwọn mọ̀gọ́rù mi lè wà tẹ̀mí ọ̀ràn tí o àmẹ́nu àwọn bàtà mẹ́nuba yìí náà mo rò pọ́ kọ́tà cross ọ̀pọ̀lọpọ̀ níta mọ̀ rí pé ẹ̀hìn bẹ́yàn bá ti ń ṣe nǹkan báyìí gùlúwù nu o. Mo wá tún fẹ́ ká tiẹ̀ wo pé asbábul gùlù mọ̀dọ́hìrù anú mo ti ń wi látẹ̀kan àwọn tí àwọn àpẹẹrẹ rẹ̀ tá a fi mọ̀ pé babari nǹkan báyìí o gùlúwù ni. Àpẹẹrẹ àṣejù ẹsẹ̀hún ìmọ̀mù asbábul gùlúwì fi dìí kí ni wọ́n ń fà àti rí àwọn àpẹẹrẹ rẹ̀ sẹ́mọ̀ pé àpẹẹrẹ ni pé bí ìgbà tí ń ti rẹ̀yàn díẹ̀díẹ̀ nígbà táwa bá tó rí ìgbà tójú rẹ̀ pọ́n táwa gba èyí ṣe kí ló ṣe yín bẹ́ẹ̀ kó tó di ojú pípọ́n ni sẹ́mọ̀ pé ibẹ̀ ń la wá fẹ́ lọ nísìn kókó bá ti jọ lójú yàn gbangba ẹni mọ̀pọ̀ rẹ̀ àmọ́ ṣe jọ tí ó bẹ̀rẹ̀ sí rẹ̀ ni lọ́jáde jọ ń kọ́ òun ló fi yẹ kí a sọ̀rọ̀ lórí kí làwọn asbab àwọn tí ń bí
awon ta wa nri tin je magohiru pataki julo magohiru eleyi ta fi pari re yi temi o fe je nkan kan mai asbabu yen po ta si ko le gba wa ama ni lati so ni kukuru en pin so na meji alawon asbabun kharijiyya ki se pe awa gun olowo si awon kan ni ni won ko ba wa awa lawon asbabun dakhiliyya awon asbabu ta wa gan hun fun ra wa to pe afo fara wa awon yun na po ninu awon tin fa gbogbo ntan ri yi to je pe mo lawon kan ni won ko ba wa mo so ro ye ka soro de be na to ro pe yan ba ri bi bi gbogbo aye ti di loni yi pataki julo gbogbo bi ti muslimi ba wa ati fe di pe bi yan ba ri yan ti yan wo jala bi alasan wonu plane nisin won fe we nikan pe ko joko ti yan pe atogun ni ron gba pe ngba ti o ba sa ti dide e ma so o mo baba lo n lo toilet ji torugun wa ra won kan ti n woru e ti ti won se be inu ti o fa ti a si gbodo mama so won fe gbo o won fe gbo eyi tawon alagbara aye na dale po nbe awon ti won pe ra won alagbara aye lori kini abosi ti abosi un wa han debi pe bigba ti yen pe se n to ba se ti yen ba wa wo itan agbaye ni nkan bi 80 edin seyin awo omo yi to ti saju o but e die ta wa le ka inu awon abosi baba ko abosi mewa kale lagbaye o mesan lo je na si ibu ti muslimi nbe mesan lo je pin ti muslimi nbe abosi tawon alagbara aye nse lati bi 80 odun baba ko kale pe ah abosi leleyi beyan ba wa die finifini e ri pe ta lo je victim mesan nbe muslimi ni inu e ti o poju kora gbogbo wa la ke inu ngba ta ko hadrul alamil islam wa mo wa pe psycho speak out itifaqiya to psycho speak out ara opolopo nti o je ki le laruba wa ko tutu do ninu ni ti tori pa won kan sabosi won le ni o su ni o lo gbagbe eni o ko won oni se kini won oni gbagbe te ba ti wa ra won kan ta ba ni to efun won le e re eni kan be yan meji jo pe fun won le mbo ohun no tun wa passes omo to bi ohun no passes awon kilo se le in psych speak out ni 1916 teyan na le lo wo ko ka awon laruba wa ilu won be labe awon atrak nigba na adawla al-uthmaniya awon na si ni o ti awon lorun fe gba ominira won wa awon na le di apopopo ma won western world awon ebo ta nwi pe e support wa won n pe ni world war 1 al-harb al-alamiya al-ula pe a e ja jo koju awon turkey join awon awon Italy nkan kan e ra wa ti awa je kini America UK nkan eyen kun wa bi ya ba ti bori won ominira teyin na leyin nfehun ni rorun ni o wa n to je ti gbogbo laruba wa se mo ko mo ya won ni Turkey muslimi ni won ama won na fe bo gba ese abe gba ominira ki world war 1 o to pari awon okunrin meji eyan meji ni je psychic speak out o no tan psychic o ko kan no pick out o ko keji nu mo ro ko kan wa from France o kan from UK a mejeji ni won lo se meeting ni ti awon ijoba won ran won pe e sa fi won le o bi ja ba pari tan iwo mu raki se ka fe yin ni suria seyin o fe mesira bi won se pin gbogbo le laruba eleye soro ahe so o psychic speak out SIKES-PICOT
of 1916. Àwọn wa ni tọ ìjà ti tán o àwọn turukiji ọ̀nà ọ̀tán kè tán. Àwa ni a di new colonial masters fún yín gbogbo ntí ilẹ̀ Lárúbáwá fi wọ abẹ́ àwọn èbó ìpìlẹ̀ rẹ̀ nù. Oyi wọn ọ̀tánlẹ̀ mi ọmọ Lárúbáwá mi ọmọ Mùsùlùmí mi dọ̀la nínú àwọn àbòsí tó hàn ká má wàá sọ àwọn àbòsí pẹ́pẹ̀pẹ́ èyí tí ó jìnà tí gbogbo owó tètè rántí ni tí ń ṣẹlẹ̀ ní Philistine káwọn kan mọ pé láti tó lé láàádọ́ta ọdún ẹjá wa náà mọ darí ara wa láàrin àádọ́ta ọdún yìí ẹ wá wo àwọn ibi tí wọ́n ti gbà láyè pé ẹ̀yin náà máa lọ ẹ ti tó dá dúró fúnra yín èyí tí ó jìnà ń jó ní Sudan yàyín tòsí wa. Gbogbo ibi tí ì bá jẹ pé Mùsùlùmí ní ń jàjà òmìnira ìrìn gbà tí ń wínu àwọn kan wá ń ja tiwọn láti. Ní tí mo fẹ́ sọ ńbẹ̀ ni pé ṣé rí kíní yìí ó ti tó polú ọjà gbùlúwù táwọn alágbára yìí náà bá fẹ́ gbọ́ àwọn nǹkan wọ̀nyí sẹ́ àwọn kan tó mọ mákẹ́ẹ̀tì gbùlúwù gbé ṣé bẹ́ẹ̀ rí tí wọ́n ṣe ṣé eléyìí dá a rí ẹlòmíì tààrọ̀ ó bù lóòótọ́ pé ẹ̀ẹ́n ní táwọn ẹni tí wọ́n ṣe fún wa nu nítọ́ bá gbà ní o báwo bá tiẹ̀ lágbára ká kojú yín lójú ìjà bó ṣe ká máa kojú yín lábẹ́nu ẹ̀ni abárí múnú yín eléyìí ń bẹ nínú al-asbaabu al-khaarijiyya tọ́ mo ní wọ́n fẹ́ gbọ́ o wọn ò fẹ́ gbọ́ o ìtàn ni kò sì lè yí padà àwọn àbòsí tí ń ṣẹlẹ̀ lágbàáyé ọ̀pọ̀ nínú àwọn àbòsí wọ́n lẹ́ àwọn kan já pléènì ní libya àwọn sọ́pọ́ọ̀tì ẹnìkan já pléènì àmọ́ ẹ mọyì tí wọ́n san lórí ẹ̀mí kọ̀ọ̀kan kí ni wọ́n ń pè àbá àjáwárí local bay àbí kíni owó tí èèyàn ò ní tọ́lọ́mọ bá kó sí mọ́ yẹn owó tí ò ní tó sí mọ́ láyé òní wọn ní ẹnì kọ̀ọ̀kan tí ń bẹ nù pléènì òye tẹ̀sán ni gbogbo ẹ̀ libya san bẹ bá wa compare rẹ gbogbo ntẹ́yìn náà lè find out ní o bí wọn bá wa pààyàn ní afghanistan ẹni tí wọn bá sanwó ẹ̀mí fún tó pọ̀ ní ọgbà ka mùsùlùmí àdọ́là $500 ẹ̀mí tí mùsùlùmí ò ju $100 lọ àmẹ́mi tìyín gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti tó ẹni wọn bá fẹ́ lò ó tí ìpolú ọjà gbùlúwù pé ṣé bẹ́ẹ̀ yìí rí torí náà bọ́lọ̀ ń bá ní káwọn náà gbọ́ níbi nìkan ká ti ń wi àwọn tí ń wi fún wọn náà ń wi àmọ́ wọn ò tí ì gbọ́ dì sìn gba ẹja lisìn sáwọn ara bíi náà ẹja yọ torí ọ hàn sí gbogbo ayé lónìí pé àwa mùsùlùmí tí a yìí ṣe aláṣejù pọ̀ ju àwọn aláṣejù lọ a máa ń sọ fún wọn pé ẹ yọ tí àwọn aláṣejù nu wọn mọ gẹ́sẹ̀ lé tí ayé òbí ní gbádùn ẹ̀yin náà mú kó mẹ́ àwọn náà ò ṣetán àti mú kó lódodo ọ̀rọ̀ àwọn náà ò ṣetán láti mú kó tó ká dá lẹ́yìn odó báwọn ká wá bọ́